Bismillah Rahman Rahim. Dr. Prison B. Alafia. And Gemini Oniso. Tala kubaya kuwa larun waba. Ewe aje. Ewe nje. Awole mi babo zon mi lo jadi bo. Ewe nje. Allawalu, Allakiru, Asohiru, Abatinu, Allahu Waba. Iwalo pama, iwalo bara jade. Yeah, Allah agba idaniyo, Allah to wada, Zalo denda. Etun bara oso ni orini bi ase nlo owo ti eyan kan ba promise wa ni owo, owo nikan ni o. Abi a fe gba owo lowo eyan. Tabi and you can't do all what you can do. Who knew anything apart from money? Don't use it. You understand? Anything apart from ego, don't use it. See, I'm not the game. My big Kunaga also. See, Abba, hey, Abba promise one knee. Oh, I get our wool. I took care of you. I'll be longer later. I get our bear root. You come on. Timba Vesifunion, Sabubele. I'm a very Sierra. Lodu, I can call a more one. Lama Sekinesi, Fisson. Daruko eni yesi ah wa ni this thing is a miracle na ni miracle ni seri ti a ba fe se e je ka fi bero ti o ko tenu e o ko e je ka fi ko 787 sarowo si oju kan ati oju keji e je ka ko a gboro ko le meta o ka ko yagayaga o a gboro ko ko ti kini yo han loju ti a ba ti wa ko kini yesi ara owo itan but ojo ta ba fe se kini ojo Tuesday ni about seeing your Tuesday, I like to soon as good as Rosina. So I am away, Danny. I don't see. About that, okay. See, I can't see a pillow. About the pillow, a jacasso. A monty about a cockney tongue, a good as Rosina. And here, a jacar that see a ruin. I guess you have a pillow, a goody castle. Nobody yogi or jockey to Jojo Wednesday. A jacar your way. After Sapisiapo, a jacar daddy sitter. Kalo fun awon onibara ti a ba ro onibara e je ka fi ra nkan ka de mo gba change owo ya ki julele o agboro fun yan hand to hand ni o gba ni agbara olohun to ba de ti gba adua ta won o gba agbara olohun sara ni leyi sara ni seri ti a ba se lagbara olohun o se yen a le mu je gbe lagbara olohun eni na a se nkan to ye ko se fun wa lagbara olohun a ki lu lati fi gbowo ti patipa lowo eyan o ẹni to ba ti fẹnu ara promise e pon fe fun eni owo ni ama ti o ba ti promise e o kan fa fe lo fi agbara mu o le se igba mi na oju bodo se gbo omo lowo epuro ẹni to fe ran e lowo o le je pe iran lowo na lo fe se nkan mi de ba solo mi ye ẹni to ti ran e lowo o ye pa awon eni bi ti won de ki gbesi aye o ti won jo lu loju ti won ti le lo ba pe mo da lohun mo se nkan fun o ama ta ba se leyi olohun je kan fun wa ni eto wa ẹyẹ mi na lọmọ yin aburo yin olulufẹ yin Dr. Muti Olatigbe Kaye Masewe nje awa ti a ba ni interest lori online seminar ti a fe se ẹni click lori ni under description of this video link wa to wa ni abẹ enjoy bismillahir rahmanir rahim Dr. Prison B Alafia angeli mi oni sun riwo ya Tala kubaya kuwa larun waba ewe nje Tala kubaya kuwa larun waba ewe nje ewe aje ewe nje awon le mi babo zun mi lo jadi bo ewe nje Allawalu, Allakiru, Asohiru, Abatinu, Allahu Waba. Iwalo pama, iwalo bara jade. Yeah, Allah agba idaniyo, Allah to wada, Zalo denda. Eyi to ni ka wa ma fe we da la den fida. Iwa shalo ni kokoro gbogbo emi eniyan. Wasikuru ni wa ina zemulu. Ti wa ewe je o be eyi to da fun wa la de gojule